Powerful monarchs disagree. Tradition and influence collide. A fresh supremacy tussle is playing out in Yoruba land as the Alaafin of Oyo, Oba Abimbola Owode, and the Ooni of Ife, Oba Adeyanju, clashed over the conferment of the title Oluomo of Yoruba land. The Alaafin issued a 48-hour ultimatum demanding that the Ooni withdraw the title conferred on a businessman. But in a sharp response, the Ooni spokesperson, Moses Olafari, dismissed the ultimatum as an empty threat from a dead empire. Olafari, writing on social media, further described those behind the ultimatum as jokers, stressing that the Ooni was focused on youth empowerment while others were entangled in supremacy battles. The development has sparked debates across the region on the relevance of traditional authority in modern society. Strong words used there, BKO, but the Ooni's aide, describing the ultimatum in his words, empty threat from a dead empire. But talk to me, is it right to dismiss the Alaafin's threats? I mean, how do you react to this? First and foremost, there is no such, the Ooni never intended to confer the title of Okonlomo of Yoruba land on anybody. This is just a case of misinformation. Listen to what Jubril Dotun Sanusi himself, in his letter acknowledging the honor that the Ooni was going to bestow on him. He said, "I'm deeply honored to announce that I've been officially conferred the title of Okonlomo Odua by the Ooni of Ife, Oba Adeyanju." Well, we have to look at the historical value and the civilization of the Yoruba history, which date back 3000 BC before Christ, and that is even before the advent of the colonial masters' incursion into the black man's race, and where we had the trade slaves and every other issues that culminated the period which Alaafin is referring to, meaning that predating that era, Ile-Ife has been in existence, and Ile-Ife has been in existence as one of the leading cities in the olden ancient era, and within 1000 to 3000 BC, Ile-Ife has been in existence. And the aura of civilization, of what we are dealing on today, is not actually conflict, but misinformation, and try to, whereby there is mischief. There are a lot of things that are affecting people's orientation in saying the truth. And to the Oyo is an extension of Ile-Ife. Oyo and every other town in Yoruba land are extension of Ile-Ife, because every prince left Ife with their crown with the caveat of never to wage war against Ile-Ife. So meaning, however the authority of Alaafin is, he still hold Ife as the cradle and source of the Yoruba race. And these facts are unbreakable facts. So to many, what is happening today is like somebody trying to shove off the truth and embrace what will divide the Yoruba people. And we are more civilized. And I must admonish that these are no times for conflict of this nature, because from the stable of the Ooni of Ife, Ooni Adeyanju Babatunde Enitan, he is a revered father. He is the spiritual head of the entire Yoruba race. By virtue of definition, we can say the Ooni is the president of Yoruba race, while Alaafin is the prime minister, because they all have concurrent duties to play for the Yoruba race. So, and there is no way without their harmony we can achieve solid peace in Yoruba land. So the conflict that just emanated, to me, is more of a figment of imagination of some few oligarchs trying to wage or use the stool of Alaafin to cause monumental crisis, and these agent provocateurs need to be called to order, because there are some voice of Esau and of Jacob that are making this crisis
unimaginably inflammable. So to many, the Yoruba are one. The way we came about of Oduduwa and Yoruba land, we can refer to the fact that Oduduwa being the progenitor. Okay. Oronyo is the last son, is the last grandson of Oduduwa, and he's been adventurous, most powerful. He had the stake of being of able to found Benin and Alaafin of Oyo and Oyo town, right. And having found that, he came back. When he came to Ife, he vacated Alaimore and become the Ooni of Ife, and he lasted there, and that is where his grave is. Àti ṣe bí Ọ̀yọ́ náà rí, Ọ̀yọ́ ò ní ṣe bí bàbá ẹnì kọ̀ọ̀kan. Ọ̀yọ́ ló ní gbogbo lẹ̀kílẹ̀. Gbogbo yín ẹ padà sí àwọn ibùdó tí ẹ fi ń sọ. Ẹ lọ rè mọ́ gba ìṣàkọọ́lẹ̀ wá sóde Ọ̀yọ́. Tẹ́ ẹ bá dé àwọn ibùdó tá a fi ń sọ, ẹni tó bá gbé ta Aláàfin báwo. Ó ti ìpọ́nrí ìgúnnú ọ̀dánù o, ẹni kó gàkàbà kọ́ wa túnṣe. Ẹ bá gbọ́dọ̀ Aláàfin bá wọ abẹ́ látẹ̀wọ̀n o, abẹ́ ọ̀bẹ̀lẹ̀tẹ̀. Pàkútí ọba mú jẹ yé ẹni lọ, àwọn tó mú látẹ̀sí wọn ìbọn o. Ẹ̀yin ìlàrí yìí o, ẹni tí ọba ṣiṣẹ́ rẹ̀ bí ẹ ti ràn. Àbínú yín tá a bá lẹ́ni tó ń jí nǹkan Aláàfin, olúwa mi ti ń jí pamọ́. Tó bá lóró pọ̀ wọ́n bẹ̀ mí, wọ́n ti jẹ́ sí ibi ìyá yín lọ. Àti ẹ bá ṣe wẹ̀lẹ̀, ẹ bọ́. Ẹ bọ́ oríṣiríṣi. Ẹ bọ́. Ẹ bọ́ oríṣiríṣi. Alákọ̀ọ́yọ́ o. Alákọ̀ọ́yọ́ o. Ẹ ṣe kábíyèsí f'Aláàfin o. I therefore stand before you today as the 40th Oba of Benin. A direct descendant of Oromiya, the son of Oduduwa, whom the Benin people of that era knew as a Kaladiran, their self-exiled prince, who later became ruler in Ile-Ife. The Benin people recognize Oduduwa and his origin, but it is not our place to force this recognition on others outside our boundaries. The history of the world is a shared one, and there will certainly be unexpected connections in future. This is thus a time for unity and not divisiveness. A time for mutual respect, recognizing that our wholeness as people is so much more than the sum of our parts. Pluribus unum. Alaafin ni Ṣàngó. Ṣàngó ni Alaafin. Bàbá ní ó ní pé báwo ni títí Alaafin ṣe jẹ́. Alaafin Ṣàngó nínú gbogbo àwọn Aláàfin tó ti jẹ ní ilẹ̀ Ọ̀yọ́, ní ilẹ̀ Yorùbá, ó jẹ́ Aláàfin kẹta tí a bá wò. Ọ̀rànmíyàn ni Aláàfin àkọ́kọ́ tó dẹ̀ jẹ́ pé Dàda Àjùwọ̀n ni Aláàfin Àjàká
tó jẹ́ Aláàfin ẹ̀kejì tó tó di pé ó kan Ṣàngó. Mo wá fẹ́ yan kinní kan fún yín tí orúkọ kábíyèsí tá à ń pè lénìí ó wá láti pípe bá a ṣe máa ń pe Aláàfin Ṣàngó. Aláàfin Ṣàngó jẹ́ ẹni takuntakun jagunjagun ni Aláàfin Ṣàngó jẹ́ tó dẹ̀ jẹ́ pé ó sa gbogbo ipá láti rí i pé ogun ò wọ ìlú Ọ̀yọ́. Gbogbo tó bá dẹ̀ ti ń sọ náà ní abẹ́gẹ́. Àwọn èèyàn máa ń rò pé FCT Aláàfin Ṣàngó ó yàtọ̀. Kò sẹ́ni tó ṣe é bí kò sẹ́ni tó lè bí kábíyèsí. Kò sí ẹnì kankan ohun tó bá ti wí lábẹ́gẹ́ o. Kò sí ẹnìkan tó lè ní pé bákan ni ti tòun ṣe jẹ́ tó lè fọwọ́ la idà kábíyèsí Ṣàngó. Láti ipa pé àwọn èèyàn máa ń sọ kábíyèsí. Ní ti tèmi o, èmi ò bá ẹnìkan lòdì, mi ò dẹ̀ bẹ́ nìkan jà. Gbogbo èèyàn ni mo bá ṣe ń ti tèmi pé kí lorúkọ ẹ̀. Mo dẹ̀ rántí pé ibi tá a ti jọ ríra ní Èkó tá a ti jọ ríra pẹ̀lú kábíyèsí ọ̀nìrìṣà náà àkírà wa, kò sí wàhálà kankan tó wà láàrin wa. àtìgbà tẹ́ ti gorí àpèrè ìṣàkóso ìlú ní ọ̀kanjọ̀kan ìròyìn àtàwíwí tí ń súyọ ní wẹ́rẹ́wẹ́rẹ́, ṣùgbọ́n a ò lè fẹ́rú ẹ̀kù nítorí ipò tí Elédùà fìyín sí. láàrẹ̀ náà ni wọ́n ní Aláàfin àti Ọ̀ọ̀ni wọ́n pàdé lóde ẹgbẹ́ ojú kan bàbá fi gbòmọ́ kò kí wọn dáadáa. a tó ti bẹ̀rẹ̀ sí ń gbọ́ pé wọ́n ní Adélábù ẹ̀ kí ó fẹ́ kí yín ẹ̀kọ́yìn sí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. kí ni àríwísí Aláàfin lórí àwọn ìròyìn tó ń jáde yìí àti pé àwòrán lẹ́kọ́ sáwọn èèyàn tí àwọn èèyàn rò pé ẹ̀ lájọṣepọ̀ kankan pẹ̀lú? ṣe mọ̀ pé àwọn bloggers tó wà káàkiri yìí, àwọn náà ẹ má gbàgbé pé bí wọ́n ṣe pawó wọn làwọn wá. Gbogbo tẹ bá wò mo rántí nígbà tí ọgbà tá a wà kékeré gbà wọ́n mọ̀ sọ̀rọ̀ wọn ní barrister kọ̀lẹ́ntì wọ́n ń jà ní wọ́n ṣe kinní kan tí ò dẹ̀ rí bẹ́ẹ̀. Ó ti wà, kò ṣe pé bá pé ìtàn, kò ṣe pé nǹkan tí ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Láti ọjọ́ tó ti pẹ́ ni àwọn èèyàn ti máa ń sọ. Nǹkan tí mo dẹ̀ rò pé àwọn èèyàn ìdí tó fi ń sọ ni pé wọ́n rí Aláàfin àti Ọ̀ọ̀ni gẹ́gẹ́ bí àgbà ọba ní ilẹ̀ Yorùbá. Torí ìdí èyí ni wọ́n ń rò pé ìjà wà àbí bóyá nǹkan kan. Àwọn agbóyìísọ yìí ni wọ́n máa ń rò, ni wọ́n máa ń fẹ́ nǹkan tó jẹ́ pé wọ́n ó gbé sórí atẹ́gùn, tó pé tó ń bá ti gbé sórí atẹ́gùn tó fi ráyè máa fi pawó. Ní ti tèmi o, èmi ò bá ẹnìkan lòdì, mi ò dẹ̀ bẹ́ nìkan jà. Gbogbo èèyàn ni mo bá ṣe ń ti tèmi pé kí lorúkọ ẹ̀. Mo dẹ̀ rántí pé ibi tá a ti jọ ríra ní Èkó tá a ti jọ ríra pẹ̀lú kábíyèsí ọ̀nìrìṣà náà àkírà wa, kò sí wàhálà kankan tó wà láàrin wa. Ṣùgbọ́n àwọn èèyàn ni wọ́n máa ń fẹ́ dá rúgùdù sílẹ̀ lórí pé bẹ́ẹ̀ ẹnìkan ló ju ẹnìkan mọ́, ẹnìkan ò ju ẹnìkan mọ́, gbogbo ẹ̀ mọ́ra wọn lọ. Èmi àti olóyè Adélábù à ní ìjà kankan. Mo sì pè wọ́n ní ọ̀sẹ̀ bíi méjì sẹ́yìn báyìí nípa ọ̀rọ̀ iná ìlú Ọ̀yọ́, pé báwo ni wọ́n ṣe fẹ́ ràn wá lọ́wọ́. Wọ́n gbọ́ ìmọ̀ra wọn dẹ̀ jẹ́ kí ó di mímọ̀ fún mi pé àwọn ò bá wá nǹkan ṣe sí kó tó di pé táàmù àwọn ò pè nǹkan kan báyìí. Ní ìjà kankan. Dẹ̀nẹ̀ bóyá ìjọ kan bóyá gba coronation gbà yẹn tí ayẹyẹ ìwúyè tí mo jókòó, bóyá tó wá kí mi gbà yẹn, èmi ò tètè mọ̀ pé bóyá pé wọ́n náwó sí mi nígbà yẹn. So èmi dẹ̀ jókòó pé kíní, mi ò bá ẹnìkan kan jà.
èèyàn dáadáa ni wọ́n, mo dẹ̀ fẹ́ràn wọn, àwọn náà dẹ̀ fẹ́ràn mi. Kò sígbà tí n bá pè wọ́n tí wọn kì í gbé kọ́ọ̀lù mi náà gẹ́gẹ́ bí ọba sí mínísítà. Èèyàn dáadáa ni wọ́n. Ṣé mọ̀ pé ìgbà míì wà táwọn èèyàn bá súnmọ́ yàn wọn lè mọ bí èèyàn ṣe rí. Ipò yìí náà kò ṣe pé kéèyàn máa lejú kiri. Àìmọye nǹkan lóríṣiríṣi ni ó lè mọ lọ lórí tó jẹ́ pé ó lè má fa ìgbà pé kéèyàn kan mọ rẹ́rìn máa bóyín gbogbo gbà. Gbọ́n ibi tó bá yẹ ká ti rẹ́rìn á rẹ́rìn, ibi tó bá yẹ ká ti jókòó á jókòó, gbogbo ibi tó bá yẹ ká ti ṣe gbogbo nǹkan ló ní àsìkò títí ẹ̀. Ẹ jẹ́ kó mọ̀ pé Aláàfin èèyàn dáadáa ni wọ́n. Inú mi dùn pé bẹ́yìn náà ṣe wá ń sìn bẹ́ẹ̀ ṣe sọ. Ẹ sọ ní sọ wípé àpé ọ̀tọ̀ ní bí àwọn èèyàn ṣe ń ro Aláàfin sí, ọ̀tọ̀ ní bẹ́ẹ̀ ṣe bá Aláàfin. Èèyàn dáadáa ni Aláàfin. Gbogbo àwọn èèyàn tó bá sì fẹ́ wá, tó bá fẹ́ bá Aláàfin sọ̀rọ̀ àbí bákan, àyè gbà wọ́n á gbà wọ́n tí tọwọ́ tẹsẹ̀ ni, kò sí láburú kankan. Ìkan bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ìgbìmọ̀ lọ́balọ́ba ilẹ̀ ìpínlẹ̀ Ọ̀yọ́ lápapọ̀ tí wọ́n ní bí ọdún mẹ́wàá sẹ́yìn báyìí ní ìpèníjà tí ń wáyé lórí ẹ̀. Ta ni ó ṣe alága wa lọ́balọ́ba ìpínlẹ̀ Ọ̀yọ́, ta ni ò ní ṣe alága. Aláàfin ni wọ́n ní yóò ṣe, ó ti wájú Aláàfin bí ó tún wọ́n ṣe àdúgbò yìí. Kí ni àríwí yìí sí yín lórí kọ́wọ̀ tí ó ń kojú ọ̀rọ̀ lọ́balọ́ba ìpínlẹ̀ Ọ̀yọ́? Gẹ́gẹ́ bí ẹ̀yin náà ṣe sọ, ìpèníjà ó ti ń wáyé láti nǹkan bí ọdún 2011 nípa wípé àmọ́ àwa Aláàfin Ṣọ̀ún àti Olúbàdàn pé wọ́n mọ̀ gba ipò alága títí ìpínlẹ̀, alága lọ́balọ́ba títí ìpínlẹ̀ Ọ̀yọ́ pé wọ́n mọ̀ gbà fúnra wọn ni. Mo rí pé bàbá Adéyẹmí, Aláàfin Adéyẹmí tí wọ́n ti wàjà lọ́jọ́ ẹni, mo rí pé nǹkan tí wọ́n ṣe ni pé wọ́n tẹ́wọ́ gba irú nǹkan bẹ́ẹ̀, tó dẹ̀ jẹ́ pé ìyẹn náà ìyẹn ló jẹ́ kí ó wà lára àwọn nǹkan tí gbogbo ẹ̀ fi gún régé tí ó fi jẹ́ pé bóyá pé ó di ṣíṣe di ọjọ́ ìní. Nípa nǹkan tèmi mọ̀ ni pé wọ́n ní bí ọmọ ò bá tàn á bá àrọ́bá, pẹ̀lú gbogbo àwọn ìtàn àti gbogbo nǹkan tèmi náà ti gbọ́ lọ́tún lósì, tí mo dẹ̀ mọ̀ pé Aláàfin àgbà ọba ni, Aláàfin òṣèrèfín. Mo gbà pé Aláàfin ni ó yẹ kó máa jẹ́ olórí ní ìpínlẹ̀ Ọ̀yọ́, tí mo dẹ̀ mọ̀ pé kò ṣe nǹkan tó rújú fún gbogbo àwa mùtúmùwà. Ṣùgbọ́n àwọn nǹkan kan wá lè máa wá ṣẹlẹ̀ o tí àwa ò mọ̀, ṣùgbọ́n èmi rò tí mo dẹ̀ gbà ládùúrà pé Aláàfin náà ni ó mọ̀ jẹ́ alága lọ. Ó yẹ kí n jìnnà síbẹ̀ torí pé ọmọ aládìkún ni mí, ọmọ Oòduà original ni mí. Èmi ní ìyá kan ń kì mí ní bí ń sìn orí mi ń wú, ó ní ládé. Bàbá ò lè yọ mí kúrò nínú, Aláàfin ò lè bùtà kó ní tàwọn bàbá mi báwo ó sè o. Èmi náà máa ń kì ní ọmọ ládé Aláàfin ọ̀ládé, adé bàbá mi náà gbà tó pé f'Aláàfin. Orí abẹ́ ọmọ ládé ebi, ọmọ ẹ̀kọ́ ló ṣe mẹ́sìn àdúgbò, orí la fi ń pàkà ládùúgbò ilé ẹni la fi ń mutí eléko. Ọmọ aládùúgbò ni mí,